Yes. Okay. Ẹ kú iṣẹ́ ní sá o. Ẹ ṣé gan ma. Ẹ kú iṣẹ́. Ẹ ṣeun gan ni sá. Ẹ kú dìde sá o. Ẹ jẹ́ kí gbogbo lé ń kọ́ sá. À ń sọ mi ọmọ mi kọ́ sá àti Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àti mọ́mi. Okay. Hey. Ẹ káàbọ̀ sí orí ìkànnì wa grandma mọ́mí grandma ọmọ wa Ẹniọlá Ọlájùmọ̀kẹ́ ọmọ alálùbáríkà. Mi ò ní parọ́ fún yín láti last week mi ò mọ wá sí. Dáàdì ṣe máa ṣíwájú wa ní àdúrà sá. Ẹ jẹ́ fún mi ní ìṣẹ́jú kan. Ok, ẹ jẹ́ ká máa play orin ọ̀dọ̀ tiyín. Mo ń bá wa mo wá orin yín nígbà tá à ń dúró dé èyí náà ni. Ẹ gbà mí. Orin bàbá ẹgbẹ́ ni mo wá o. Ok, ẹ jẹ́ kí ṣe ká gbàdúrà. Okay, sir. Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ní ti wà láti ó ń bẹ nísinsìnyí bẹ́ẹ̀ ni ó sì máa ń gbà gbogbo ayé àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí tó ṣeun torí tí àánú rẹ̀ tún ti dé. A fi ògo fún yín bàbá wa ní orúkọ Jésù Ọlọ́run ẹ gbà ọpẹ́ wa. Àmín. Dáríjì ẹ̀ṣẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ dídá pátá alágbára mímọ́ jùlọ ẹ forí wọn jù wá. Àmín. Àfiníṣẹ́ yìí mọ́ agbára tá a fi níṣẹ́ sí ara wa agbára tá a fi níṣẹ́ ọmọnìkejì wa Ọlọ́run mi ṣàlàyé wa fi fún wa. Àmín. Òtítọ́ ẹ fi ẹ̀mí ìmìnira yẹn fi gbé wa dúró. A máa tẹ̀síwájú lórí ìkànnì lónìí Olúwa ẹ pẹ̀lú wa kẹ́. Àmín o. Èyí tí a wù lónìí ẹ má jẹ́ ká ṣe sọ ẹ má jẹ́ ká ṣe ẹ jẹ́ ká ṣiṣẹ́. Àmín. Orúkọ yín títí ayé àti gbogbo àwọn ọ̀rọ̀ apápátá Ọlọ́run ẹ bá fi wọ́n sínú ìrántí. Àmín. Ọlọ́run ẹ kọ́ bí ìyàtọ̀ dáadáa sí olúkúlùkù. Àmín. Aláàkọ́ yín o àwọn ìwé wa lọ́wọ́ yín Olúwa ẹ wò wọ́n orílẹ̀-èdè àgbáyé lọ́wọ́ yín Ọlọ́run ẹ tọ́jú rẹ̀ gbogbo àgbáyé abẹ́yìn ẹ má jẹ́ kó ṣẹlẹ̀. Àmín.
gbogbo àwọn ẹni ìkà, gbogbo àwọn ẹni ibi, gbogbo àwọn tó ń fẹ́ kó bàjẹ́ kí ayé kó mọ́ rojú kó mọ́ ráàyè. Ẹ ò dẹ́nìkan tẹ́ ò lè mú àfi wọ́n lé yín lọ́wọ́ nítorí àwọn ìwé, nítorí àwọn tí wọ́n gbà yín gbọ́, tí wọ́n sì gbẹ́kẹ̀lé òtítọ́, torí gbogbo àwọn tó ń ṣe rere tó lè máa múnú yín dùn nípa àrùn. Lóòótọ́ gbogbo iṣẹ́ rere wa bí àkísà ẹ̀gbin ni níwájú yín, ṣùgbọ́n àgbègbè torí tí àánú yín ó rọnú tó sì ga ju àwọn òkè lọ. Ẹ má ṣe láì dáríjì ayé o. Àmín. Ẹ jẹ́ kí àlàáfíà kó jọba. Àmín. Ẹ gba agbára lọ́wọ́ àwọn ẹni ibi. Àmín. Ẹ gba agbára lọ́wọ́ àwọn ìkà. Àmín. Ẹ má jẹ́ kí wọ́n ṣe àṣeyè lórí iṣẹ́ yín. Àmín. Ìfẹ́ yín sí àwọn ènìyàn ni pé kó dára. Agbára tó lè ba àlàáfíà jẹ́ ní orílẹ̀-èdè ayé, Ọlọ́run ẹ bá wa bà á jẹ́. Àmín o. Kọ́ mọ̀ pé èèyàn ta ni Fáráò. Aláya ọmọ yìnyín ẹlẹ́dàá. Jésù la gbàdúrà. Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù. Ẹ ṣeun gan ni. Akíwa pé ẹ kálẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, according to the time la fi kí yín o. A fi orúkọ Olódùmarè àti kí gbogbo wa pátápátá ní kọ̀ọ̀kan. Ẹ ṣeun gan ni. Ẹ káàbọ̀. Púpọ̀ ọjọ́ ajé tí èní, ajé àfilẹ̀ ẹ̀yìn àti mi ṣe ibùgbé. Àwa tí a dẹ̀ ti bọ́ sí àárọ̀ kùtùkùtù ní ọjọ́ kejì, èyí tí í ṣe ọjọ́ ìṣẹ́gun fún gbogbo wa ní gbogbo ọ̀nà wa gbogbo. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Mo kí wa o pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí orí ìkànnì wa Ìyálájé Global Talk Show. Ìyálájé Global Talk Show. Ìyálájé ó ní Global, Ìyálájé Global Talk Show. Ẹ ṣé gan ni. Ẹ káàbọ̀. Ẹ jẹ́ kí wá bẹ̀rẹ̀ sí ní kí wa gẹ́gẹ́ bí n bá ṣe rí orúkọ wa níbí báyìí. Mo kí ìyá wa Mọ́mí Fúnmilọ́lá Bello 570 grandma Abẹ́sí, grandma ọmọ wa, grandma àkọ́bí wa lórí ìkànnì yìí. Ẹ káàbọ̀ mọ́. Ẹ bá wa kí Ella ọmọ alálùbáríkà, Ella Ẹniọlá Ọlájùmọ̀kẹ́. Ó máa rí bẹ́ẹ̀ ni, yes. Ẹ ṣé gan ni, ẹ pẹ́ fún wa mọ́mì, ẹ ṣé àdúpẹ́. Ìyá wa Ọmọlára Ògúndáre, ẹ kú ojúmọ́, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, àdúpẹ́ ẹ kú àdúrótì, ẹ kú gbogbogbà, Elédùmarè a máa dúró tìlé àti ọ̀nà yín. Ẹ ṣé gan ni. A kí Dr. Ọlábánjí Ìjìnlẹ̀ Ọpọlọ, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ kú dìde àná, ẹ kú iṣẹ́ ọpọlọ, ẹ máa rí bá ti ṣe, ẹ máa rọ́nà gbégbà. Ṣeun gan ni. A kí bàbá wa Professor Òfòórọlá Àrùnlá, bàbá àgbáyé adalẹ̀ ò lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo wá lọ sí ọ̀dọ̀ bàbá ẹgbẹ́ tí bí ẹ ṣe rí ní alẹ́ yìí, àdìjọ máa ṣe ètò ni. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ wọn, Dr. Abiodun Ojo, ìkúnlẹ̀ mi rèé o dádì. Ẹ dìde Ìyálájé, ẹ ṣeun, ẹ kú àpọ́nlé. Ẹ ṣeun gan ni sà. Ẹ ṣé gidigidi gan, ẹ kú àdúrótì, ẹ kú kó lè dára. Ẹ ṣé, Elédùmarè máa bá mi dúró tìlé àti ọ̀nà yín o. Àmín. Ẹ pẹ́pẹ́pẹ́ fún wa o, ẹ ní ṣàìsàn lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ má jèrè àwọn ọmọ yín o, ẹ ní mọ̀ kúrò lágbára Èdùmarè. Ojú ò ní tì yín láéláé. Elédùmarè máa bá mi pa ìjáde àti ìwọlé yín mọ́. Gbogbo nǹkan ní yín tẹ́ ní èyí tó ń mí àti èyí tí kò mí, tó ń mú inú yín dùn, Ọlọ́run ò ní fi kankan náà dà yín láàmú o lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé gan ni sà, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ ṣé sà, ẹ bá mi kí àwọn aráalé sà. Ẹ ṣeun, a fi ògo fún Ọlọ́run torí tó ṣeun, àgbéga torí tó fún wa lórí ọ̀fẹ́ yìí. A kí gbogbo akáàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti ní àgbà. A dúpẹ́ lọ́wọ́ yín torí tí ẹ ní ìfẹ́, torí tí ẹ nífẹ̀ẹ́ sí ètò yìí, tẹ́ sì dúró tì wá. Ojú òní ti ẹ̀yin náà ò ní dàṣà yìí. A kí káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. A kí wa kú oṣù tuntun. Mo gbàládùra pé gbogbo àṣetì pátápátá, gbogbo ìdààmú àti wàhálà, gbogbo ìyọnu àti ìfọ̀kànbalẹ̀ tó bá wa pàdé ní oṣù keje ọdún 2026, Ọlọ́run á fòpin sí. Bóṣù náà ti lọ sópin, gbogbo ìdààmú yẹn á lọ sópin. Ìbẹ̀rẹ̀ oṣù tuntun dáwàá oṣù March, ọjọ́ kejì nínú rẹ̀, mo gbà ládùúrà pé ohun rere ní dáradára lọ́tùnlọ́tùn lẹ́dọ̀nùmọ̀ràn àbá mi fi bá yín rìn nínú oṣù yìí. Àdáwọ́lé yín a máa yọ sí tayọ̀, ẹ mọ jáde láyọ̀, ẹ mọ wọlé ní ìṣẹ́gun. Kò ní sí ìkọlù, kò ní sí ìkọlù, àròyé ìbànújẹ́ kò sí nínú ìgboro yín o. Àwọn ọmọ ìdá wa dunnú, ànílọ́ra ké.
àníyàn ìṣòro ohun tẹ̀sí ní ó mí àtẹ̀lé tí ò mí Elédùmarè bá mi tọ́jú rẹ̀ fún yín ẹ ṣeun ẹ kú àdúró tì ẹ ò ní dáṣayé mo kí Dr. Mike níbikíbi tẹ́ bá wà Dr. Ọlábánjí ẹ má bínú pé Mike yẹn ṣì ń wá sẹ́nu mi kí ẹ kú ìfẹ́ ẹ kú ọkùnrin ṣe ẹ kú ọmọ àtàtà ọmọ Oòduà rere ẹ kú ṣe ájú yín ṣe o ẹ ò ní ṣe tí ẹ ò ní ṣe dànù níwájú báyìí lọ́pọ̀ ibi tí yóò mọ̀ rẹ sí mo kí bàbá wa náà Professor Kòfó Arinola ẹ ṣeun ẹ kú gbà gbogbo ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe Longman Ranger, that's what I've seen you. I watch your posts. I look at it. I've gone into everything you've done. You've been very consistent. Ẹ gbàgbọ́ nù nǹkan tẹ́ gbàgbọ́. Ó lè jẹ́ pé àwọn nǹkan kan wà tẹ́mi ò gbàgbọ́ nínú tẹ́ ṣe gbàgbọ́ nínú ẹ̀. Ó tọ́ ni, ẹ jẹ́ ká sọ òótọ́. Wọ́n yìí gbàgbọ́ nínú Yorùbá nation as it is, but he is wishing that something could happen. Kì í ṣe pé mi ò gba Yorùbá nation gbọ́ pé ó yẹ ká lórí ìdíra ṣùgbọ́n I see it in a different light that the entire Africa has to be free. Otherwise, a Yoruba nation surrounded by countries that will have foreign influence is not sustainable, honestly. But I must acknowledge that he's been very persistent, he's been very consistent, he's been very truthful, and he maintains that belief. It might be right, who knows? So I respect your courage, I respect your persistence, I respect your confidence. Mo sì dúpẹ́, mo gbà ládùúrà pé ìfẹ́ tẹ́ ní sí ìran yìí kì í ṣe nítorí tara yín, torí tó bá ṣe pé tara yín ni, tàbí torí immediate family yín, mọ̀ pé ohun tí ajá ó jẹ, èṣù ti ṣe already. But you have the love of our people at heart. Elédùmarè dẹ̀ tì yín lẹ́yìn o, ẹ ò ní ṣìṣe o. Thank you so much for everything you're doing. Mo tún á lọ again sí gbogbo àwọn sọ́dọ̀ Ìyálájé kò ní sú yín kò ní rẹ̀ yín lágbára Ọlọ́run ẹ̀ ní ṣàìsàn. Àmín. Lágbára Ọlọ́run ẹ̀ ní ṣàìsàn. Àmín Jésù. Ìgbọ̀ntà pé lágbára Ọlọ́run ẹ̀ ní ṣàìsàn. Àṣẹ Èdùmàrè. Òkè báyìí ẹ máa ń fọ òkè lẹ́ẹ̀ máa lọ. Ẹ ò ní jábọ́ lágbára Èdùmàrè ẹ ò dẹ̀ ní ṣubú dànù. Ìlú kówókówó táwọn tá ń lù ṣe understand fún àwọn oníwọ̀n òjò lágbára Èdùmàrè. Akólólùwà yóò pe bàbá. Ó pẹ́ òun yá ni ó máa pe bàbá kò dẹ̀ ní pẹ́ láì jìnnà ni. Ibi tí rọrùn kò ń sá lọ tó bá dógún ọdún abọ́ òótọ́ níbi tí ó dúró sí ibẹ̀ náà ló máa padà sí. So that's what I want to encourage you. Ẹ fi gbọ́ ṣaláìgbọ́ ń gbà mí ẹ ṣẹgbọ́ most of the time ẹ fi gbọ́ ṣaláìgbọ́ òṣàkó ló ń dáni láre Ọlọ́run á dá wa láre o. Àṣẹ. Ẹ ṣé mo kí wa káàbọ̀ mo sì dúpẹ́ pàtàkì yọ̀rọ̀ Ọlọ́run sì máa kó mo ń dúpẹ́ everyday tí kò bá sí platform yìí irú ọ̀rọ̀ tó ń jáde ohun tó ń jáde lónìí kò ní máa jáde àti gbà pé who is Abiodun Ojo láti joy kò ní sí pé wọ́n sọ̀rọ̀ kan àbí controversy ò ní sí. But you see, I'm very happy because this platform allows me to speak and to speak the truth to our people. And it's disturbing some people, major forces in the Yoruba Nation movement, to stop deceiving people. Ẹ̀yin lè má gbàgbọ́, èmi mọ nǹkan tí mo sọ. Tó pé ó yá, gbogbo àjọ máa rí nǹkan tá a jọ ń sọ yìí. Because of this program, so many lies they want to tell to continue to dip filthy hands into people's pockets have not been possible. Tó bá yẹ pé kí ṣe mo dẹ̀ fẹ́ káwọn èèyàn gbọ́ wa dáadáa kí ṣe nítorí pé àwọn èèyàn ń dáwó bí wọn ò dáwó. Owó ilé ayé la máa fi kalẹ̀ sí. Ṣé understand? Kí ṣe nítorí yẹn. But because ẹnu òfìfo ò gbọdọ̀ dún yànmùyànmù anyways, kì í dẹ̀ ṣe pé torí pé ọmọ Yorùbá ò fẹ́ dáwó. Ṣùgbọ́n you putting money and then some people know they are lying to you. Ẹ máa túmọ̀ ẹ̀ wọ́n mú yàn ní ọ̀bọ lé òwe ọ̀dẹ̀. Ẹ̀dẹ̀ ń parọ́. Ẹ̀dẹ̀ ní káwọn èèyàn máa tó fi máa bàbá 90 something year old. Ẹ̀dẹ̀ máa gbogbo wa pò wọn for nothing. Ẹ̀dì máa pé bí tẹ́ ń lọ irọ́ lẹ́ ń pa. That's the disturbing thing. And then you're making us, not only that, you're making the entire Yoruba people, you're making us look stupid to the entire world. Like, what type of breed of people are these? How can you tell people sit down in front of your house, this is where you get a cut in your country? How can you tell people we have a diplomatic passport, a national diplomatic passport, without sovereignty, without declining a nation,
without any embassy anywhere, without any country recognizing that they deserve a country. And you're telling people it's a Yoruba nation diplomatic passport. And then they want to twist. You're making us look stupid to the entire world community. And that's what this platform is not going to, it will not accept. You not make us look stupid. You can be stupid, but not the entire Yoruba will be stupid with you. This is why it's difficult for some people to accept the machine to platform you want le. And just see me lower lórí ẹ̀ kò tí sí Ọlọ́run mo dúpẹ́ o torí pé Ọlọ́run fi sí lọ́kàn láti gbà mí mo ṣe rí. You allow me to speak my mind without issues, and I'm very grateful for that. Ọlọ́run á dẹ̀ san fún yín ní dáradára lágbára Ọlọ́run. So lẹ́ẹ̀kan sí mo kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí. For instance, I was able to call you this evening. Mo ti tọrọ àforíjì lọ́wọ́ àwọn èèyàn wa pé mo pẹ́ lẹ́yìn díẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ pé I bought another computer, mo set up kìíní lórí ẹ̀mí mo change password. Okay. Not long late from work. Mo try to log in látorí phone mi kí ni kò accept it. And I was driving at the same time. Èèyàn láti wà careful kó má tó lọ jam náà. So of course delay. So until I got home now and pick up the computer, that's when I was able to eventually have access. So kẹ́ má bínú mo tọrọ àforíjì. Otherwise, how on earth will I have called? Pé Ìyálájé mo fẹ́ sọ̀rọ̀ lẹ́ni o. Nǹkan báyìí mo fẹ́ ṣe. How many people in the world have that opportunity? So I thank you for accepting me. I thank you for the grace and the opportunity to be able to call and speak. And the long team that me out there. Lẹ́ẹ̀kan sí mo kí yín mo wà lórí ìkúnlẹ̀ lẹ́ẹ̀kan sí sà. Ẹ ṣé ni Ọlájẹ́ díje ma ẹ kú àpọ́nlé Ọlọ́run á fún yín lé o. Àmín Jésù, ẹ ṣé ẹ̀gbọ́n mi àtàtà bàbẹ́gbẹ́, ẹ pẹ́pẹ́pẹ́ fún wa, ẹ kú àdúró tì mí, torí pé Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní ènìyàn láṣọ mi. Fún mi mi ò lè gbàgbé o, mi ò lè gbàgbé yín. Fún mi láti kúrò nínú ẹgbẹ́ tí a dìjọ pàdé ní ọjọ́ tí ẹ lẹ́yìn kúrò ó deep àjọṣe wa títí ayérayé ni láṣẹ Èdùmàrè. A máa gùn lẹ́mìí àní ṣàìsàn láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni. Ó nídìí, Bíbélì ni ó ní ìjẹ́ kò wá ní ìdìbí. Ìgbà tó bá tó àsìkò ṣá lágbára Ọlọ́run ó máa yé wa. Ẹ ṣé gan ni. Ní àkọ́kọ́ bàbá wa kan wà tí wọ́n ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí lénìí tó jẹ́ pé wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà nígbà tí à ń jà tí Yorùbá nation tó ń gbóná lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Bá a ṣe pàdé náà nìyẹn, Ambassador Ọláṣẹ́ní Sóẹ̀tàn, èní ni ayẹyẹ ọjọ́ ìbí wọn. So wọ́n máa ń wá sí orí ìkànnì wa ń bí báyìí dáadáa, wọ́n máa ń sọ̀rọ̀. Nígbà tí a fi ṣe rally ní ìlú abínibí mi, kódà gan wọ́n dìde ìrànlọ́wọ́ fún wa. So àtìgbà yẹn àwa ti close dáadáa. Ìyàwó wọn Olúfúnkẹ́ olórúkọ mi ni, so ó wá jẹ́ ká wá. Ó dà pé àti Fúnkẹ́ dé yìí. Bẹ́ẹ̀ ni sà. So so akí ambassador, ẹ bá akí Ambassador Ọláṣẹ́ní Sóẹ̀tàn fún ayẹyẹ ọjọ́ ìbí wọn lẹ́nu. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Bàbá Aṣọ́ẹ̀tàn kí yín o. May the good Lord keep you. May the good Lord bless you. May the good Lord bless you. Our Father, may the good Lord keep you. Ìgbà ọdún kan lágbára Èdùmàrè. Àmín. Ọdọọdún báyìí la máa rí yín torí pé ọdọọdún ni àárín orógbó. Ọdọọdún la máa rí yín torí pé ọdọọdún ni àárín obì. Àmín. Ọdọọdún la máa rí yín torí pé ọdún ò ní dún kí a má rí ọmọ obì lórí àtẹ o. Kẹ́ bí àwọn bàbá tó lágbára Ọlọ́run a lè máa rí yín lọ́tún ni torí ọ̀tún ni ayé ń yọ. A ò ní rí yín ní ìrí ìbànújẹ́. Àmín. Tí ẹ ń ṣe yìí a jẹ́ ìbẹ̀rẹ̀ ìṣelógo ńlá eléyìí tí kò ṣẹlẹ̀ rí nínú ìran yín, tí kò ṣẹlẹ̀ nínú ilé yín, tí kò ṣẹlẹ̀ rí nínú ọ̀dẹ̀ yín tàbí nínú ìlú yín. Ọlọ́run á rántí yín fún rere, á sì gbé yín ga dayọ̀ lérò. Gbogbo nǹkan tó Ọlọ́run á pèsè fún yín
gẹ́gẹ́ bí ọmọ, gẹ́gẹ́ bí aya, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, gẹ́gẹ́ bí àbúrò, gẹ́gẹ́ bí àwọn ọ̀rẹ́ àtàtà àti ẹgbẹ́. Ọlọ́run ní fi ìbànújẹ́ sí àwọn àárín yìí, ẹ ò ní pàdánù ohunkóhun. Àmín. Ẹ ò ní rí ohun gbé sọnù bí kò ṣe bí ọmọ. Àmín. Àníkúnlé ọmọ ní ohun rere gbogbo lágbára Èdùmàrè. Àmín. Wọ́n lè wó ba, wọ́n tẹ fẹ́mi lára rẹ̀, ọwọ́ ọ̀tá ò ní ká yín o lágbára Ọlọ́run. Àmín. Torí pé apá ọmọdé kì í kági òṣè lágbára Èdùmàrè. Ọlọ́run á sọ yín di àràbà níbi ìkíni tẹ́ bá wà. Ìfẹ́ òtítọ́, ẹ̀mí ìṣòdodo Olódùmarè á bá mi gbé wọ̀ yín. Lágbára Ọlọ́run ẹ mọ rìn ni, ẹ ò ní ṣìrìn. Ẹ ò ní ilẹ̀ mọ́lẹ̀, ẹ ò ní tẹ aṣọ àgbà mọ́lẹ̀ o lágbára Èdùmàrè. Ìfẹ́ Ọlọ́run á bá mi jogún ẹ̀ fún yín. Torí tí ẹ nífẹ̀ẹ́ wa lórí ìkànnì tẹ́ ń bá wa dá sí tó tẹ́ ń tì wá lẹ́yìn, Olúwa Olódùmarè ti ẹ̀yin náà lẹ́yìn. Ẹ̀ tó bá bínú sí yín, Ọlọ́run ò bínú sí. Akínyìnlẹ̀ kan sí pé ẹ kú oríire, ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ọdún ayọ̀ lẹ́ mọ̀ ṣe o. Àmín o. Àkàrà tẹ́ bá fi ṣọdún kù, tẹ́ mọ́ ṣọdún kù. Ẹ ṣeun gan ni sà, ẹ ṣe àdúpẹ́. Lẹ́ẹ̀kan sí ambassador àkíyìn o, bàbá ẹgbẹ́ kíyìn, èmi á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ ṣe. Àmín ní Elédùmarè, àmín àṣẹ. Ní wáyé agbára Ọlọ́run. Ẹ ò ní parẹ́, ẹ ní parẹ́, ẹ ní parẹ́. Olóyè ló máa ń gbàdúrà yẹn, tó bá fẹ́ gbàdúrà dáa ní pé ẹ ní parẹ́. Àwọn ìpè ẹni so èmi náà gbàdúrà ẹ ní parẹ́ o. Ṣé ẹ bá ro ọ̀rọ̀ yẹn dáadáa, ó jinlẹ̀ díẹ̀. Thank you for what you are and who you are. The Lord will keep you. Ẹ ṣeun. Ẹ ṣeun gan ni sà, ẹ ṣe. So ó wá máa jẹ́ ká bọ́ sí abala kejì ní orí ètò tí ní ìsà ìyá wa olóògbé Dr. Fashakin Janet Olúṣọlá Fashakin. Ẹ ṣeun ìyá jẹ́. Nítorí ìyá wa yìí ni mo ṣe ní pé ká jáde lónìí. Mo kàn fẹ́ káwọn èèyàn recognize ká mọ̀ pé ọmọ Yorùbá pàdánù èèyàn gidi nítòótọ́. Ó wá sí mi lọ́kàn láti ṣe ètò yìí pàtàkì nítorí pé ó dùn mí the last type of interaction I had with her. I wish it was a different kind of interaction. Ṣùgbọ́n yí Ọlọ́run, àwa ń wò ní àwòwọlá. Èyí tá a ní, àkókò tá a ní, ọ̀la ní àmọ́ àkókò tá a ò ní. Nítorí ṣe ló yẹ ká máa tún ìbáṣepọ̀ wa, ọ̀rẹ́ wa àti ìbáraẹniṣe wa ṣe ló yẹ ká máa tún ṣe ń gbogbo gbà. No wonder my father always told me this. Only keep your friendships in constant repairs. Nígbàgbé ọjọ́ tí láti ní sọ ọ̀rọ̀ yẹn fún mi pé keep your friendships in constant repairs. Meaning pé ẹ̀túnmọ̀ ẹni pé àwọn bàbá wa pa lówe pé èèyàn ò lè rìn kó rí mọ́mì. Bẹ́ẹ̀ni sọ. Pé báhàn àtẹnu àtẹ̀yìn dẹ̀ ṣe súnmọ́ra tó wọn ò lè ṣaláì mọ́jà. Àti pé ṣẹ̀mí kí n bí ọ́ náà lóògùn ọ̀rẹ́. Wọ́n tún lọ síwájú nínú ìwé àwọn onígbàgbọ́ pé bínú má ṣe ṣẹ̀, má jẹ́ kí òòrùn kí ó wà bá ìbínú rẹ̀. Igi yóò dá ayọ̀ níná, tọ̀hún ò dá ayọ̀ sọnù. Wọ́n ní kì í jẹ́ kí ọbẹ̀ kó ṣe dín o, kó tètè jiná. Nítorí náà, tá bá rí èèyàn tó ṣẹ̀ wá, tàbí táwa náà bá ṣẹ̀ èèyàn, ṣe rí ó dára púpọ̀ láti pé ká máa dáríjìra wa, ká dẹ̀ tètè, ká má jẹ́ kó di ọ̀la. Alábàjọ tí Kristi fi sọ pé ó ní tí Bíbélì sọ pé ẹni tó bá ṣẹ̀yìn ẹni pé ọmọ àlè, àwọn bàbá wa ní pé ọmọ àlè náà ń ṣẹ̀, tá a rí inú bíbí tí ò ní bí, ṣùgbọ́n ọmọ àlè náà ni ó bẹ̀ tí ò ní gbọ́. It's always good. Àbáyọ tí the Bible itself also talk about the Lord's Prayer. Dáríjì wá bí àwọn náà ti ṣe kí ni o. So I wish if we had known, maybe that interaction would not have been the last interaction I had with her, and along there, nothing personal between me and her. It was a honest issue, and because of that, and now today is her birthday. If she had been alive, today she'll be celebrating her birthday. Therefore determined, save a calendar that every year I'll come out and speak about the good legacy she left behind.
and the struggle and her level of participation in the struggle that we all believed in, the Yoruba nation. Mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé obìnrin yìí ọmọ Iléṣà ni wọ́n àbí. Bẹ́ẹ̀ni sir. Mo lọ wò dáadáa. This is one of the àwọn àpẹẹrẹ tí irú èèyàn tí àwọn ọmọ wa tó yẹ kán kọ́ ìṣe ẹ̀ ní obìnrin yìí. Unfortunately, ṣe rí àwọn igi tó bá tó bẹ́yẹn, àwọn èèyàn tó bá dára bẹ́yẹn, they always have challenges. Now, I don't know what her, personal challenges has been, but there's a woman who struggled and faced her academics in Nigeria and studied nursing from the University of Ibadan. That I believe so. I have to go back and review into her history, but I studied and became a nurse, and then eventually found her way to the Western countries. Eventually came into the United States. There's a woman who is not going to take nothing for an answer or take a status quo, to be relegated to nothing. Àgbọ̀yìn mọ́sá o. Bàbá wa Waris Jìnàdù, ẹ káàbọ̀. Dádì àgbọ̀yìn mọ́sá o. Ẹ jọ̀ọ́ ẹ máa bá mi like. Bàbá àròlé Aníkìnì ó jagan, the Jagaban of our time. Ọwọ́ méjì fẹ́yàn kan bàbá. Ẹ káàbọ̀ sórí ètò. Àgbọ̀yìn mọ́ o dádì. Kí ló ń ṣẹlẹ̀? Okay, ẹ jọ̀ọ́ ẹ máa bá mi comment, ẹ máa bá wa like, ẹ máa bá wa love, ẹ jẹ́ kí n text wọn tàbí kí n pè wọ́n. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. A máa tẹ̀síwájú, mò ń bọ̀ wá o. Okay, yeah. Wọ́n máa darapọ̀ mọ́ wa. Bí nǹkan tí Dr. Abiodun tí wọ́n ń sọ lọ kí network. Okay. Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Ẹ bá wa ní sùúrù ẹ̀yin aráalé. Mo ń rí comment ẹ̀yin èèyàn wa. Ìyá wa olóògbé Dr. Janet Olúṣọlá Fashakin, ọmọlúàbí Yorùbá. Wọn ò gbọ́règbè, tẹ́ bá ń gbọ́ pé kò gbọ́règbè. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n. Okay. Mo ń bọ̀ wá máa hard yín nísìn. Ẹ káàbọ̀ padà dádì. Ẹ bá bínú ẹ jọ̀ọ́. No, ó ti sọ. Kọ̀mpútà mi mọ̀ pé mi ò plug ẹ̀ mọ́ sí outlet. Okay. Mi ì rí pé kó fún mi ní sign pé battery ẹ̀ ti weak. So bó ṣe cut me off here, and I'm sorry, I apologize for that. Ẹ fún mi ìṣẹ́jú kan. Okay, sir. So, mi mọ̀ pé mi ò plug line yẹn sí wall outlet. So, Okay. I apologize. Mo ṣe ń sọ lọ, Mama Fashakin, Dr. Fashakin. She was not a woman that would settle for less. She understands her potentials. She knows what she wants in life. She aspires for the top of the top. This is a woman who eventually put herself back to school. A nurse. Some people will be contented. Ella and the rest of our children, please, when you share this on your platforms, understand that you cannot rest on little achievements. That the sky should be your starting point, not your limit. You can do it, and the Lord will be with you guys. Amen. She understood that she can be who she wants. Nílẹ̀ Nàìjíríà ó ṣeéṣe káwọn òbí wọ́n máa ń fẹ́ káwọn ọmọ di doctor, wọ́n fẹ́ káwọn ọmọ di lawyer, wọ́n fẹ́ káwọn ọmọ ṣe. Ó ṣeéṣe kó ṣe pé she went to nursing school, maybe out of pressure or out of whatever, or maybe she was interested in being a nurse at the same time. But you can tell that she has law. To be a legal practitioner was her passion. She put herself back to school and then became an attorney, and a practicing attorney in the state of New York.
And it's somebody who has victories in the courtrooms as well. And I believe she was also instrumental, part of the legal team that fought for Chief Sunday Adeyemo Igboho in Benin Republic. Not only that, regardless of her achievements, and she's also a faithful woman, somebody who actually, by God's grace, was able to establish a church. You can tell, so she has faith. Her faith is very strong. She's a religious woman. She's an academy, what do you call it? Intelligentsia, she's an intelligentsia. She's a doctor of law. Oh. And then not only a doctor of law, she's a practicing, she's a nurse, a certified nurse. So if you look at it from the legal aspect of it, she's very knowledgeable in terms of law and constitution. And if you look into healthcare, she's also into it. And then let us also talk about her impact in agriculture, understanding the necessities of life. And then when you go into religion, she's also there. This is a woman who, tried to break every limit, especially from societal end. Society's man put limit on obìnrin, especially to obìnrin. She broke all of those ceilings and was able to, ascertain her impact, her presence, make it known and make it felt. And today happens to be her birthday. I think the second birthday after her death, after we lost her. So I think she's worthy to be remembered rightly. She's worthy to be commended, or her achievement is worthy to be acknowledged, and not to be thrown under the bus. But Yorùbá ní ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kémi irú èmi Abiodun Ojo kí n tó join Yorùbá Nation rárá. Kẹ́lẹ̀ máa ń watch àwọn nǹkan dáadáa. I watch things before I dabble into it. Mo ti sọ fún wa lórí ìkànnì rí náà. Àti gbogbo tí mo ti ráyè láti sọ̀rọ̀ kí n tó darapọ̀ mọ́ Yorùbá Nation. Ẹnìkan ṣoṣo torí pé mo study ẹ̀ dáadáa pé eléyìí ṣe tẹ̀lé. At the time, I believe he was very honest. Pé tó bá sọ nǹkan ẹ̀bẹ̀ ló máa dúró sí. Ìyẹn olóyèbó. And then when he attack his home, mo pé ní ìlú akú níjó ilé bàbá ẹ̀ tí gbogbo ọba kọ̀tà àbádá fẹ́ dá ọkùnrin dá nìkan. And I believe that we should be out of Nigeria at the time. That was why I joined. Now, I also studied this woman, Kinto War Yorùbá Nation at all. She was, and the only reason Timoshe Ranti, she was the one that anchored one particular program. It was a worldwide program, over the internet. Where they hosted everybody, including Baba, Professor Banji Akitoye, the Yoruba Nation leader. She was the one that anchored that program, and I logged into it as a nobody. I watched how she moderated it. On low coordinate. I don't know what her position was then. No. Yeah, man, I don't know who she was, but I know her from that point. So this somebody, despite her achievements in New York, who still remembers me Omo Bibi ile Yorùbá lòun. Yes, ni wa kúrò níjó ilé bàbá ẹ̀. To believe pé àfi dandan kí Yorùbá dá dúró àti pé gbogbo tó ń bá ní láti sà. Fún ìtẹ̀síwájú movement yẹn at the time lòun láti fi fún. We have to respect that. We really have to honor it. And today, we remember her. We remember her achievements. Ṣé gbogbo wa kò sẹ́ni tí ò ní irú èmi àbùkù tèmi pọ̀. Kò sẹ́ni tí ò ní sà. Ó tọ́ ni mi ò ń parọ́ tara mi jẹ. Mo mọ èèyàn tí mo jẹ́. I know myself. I'm not going to lie. I'm not going to lie about that. But when we see people that have done the right things, we should acknowledge and really honor that memory, especially when they're no longer here. You wish people like her would be here to see what has become of Yoruba Nation. Sacrifice.
when there's people that have sacrificed, people that have devoted, people that have done everything, including with prayers. Come on, prayer meeting every second. This woman organized the prayer session, especially on Chief Sunday Igboho, Ati Igboho. I watch all of those things, and I look, even though I was not a member at the time, nothing at the time. It was reluctant. And I was disappointed. Ọlọ́run mo dúpẹ́ pé èmi ò Ọlọ́run jẹ́ kí n kú sínú ẹ̀. Olúwa máa bojú ẹ̀yìn nísìnyí pé so mo kàn lọ waste ara mi nínú lórí irọ́. So what do we talk about the remembrance of people like this? We just have to acknowledge oyè Ọlọ́run ewé kan bọ̀ lẹ́yìn Ọlọ́run rí. Oyè Ọlọ́run tó gbé wẹ́ẹ́ máa bọ̀ ọmọ rẹ̀ kò ṣíwọ́ṣẹ́ àpè wá sílé. Oyè Ọlọ́run, oyè Olúwa. But in just I mean in fairness to her efforts, in fairness to her contributions, in fairness to every good thing, it is just right that we acknowledge her contributions, her selfless efforts, and her participation, and the way she had carried through all of this, especially in the movement in the Yoruba Nation movement that we knew. She's a towering figure, somebody that nobody can, Yoruba Nation, nígbàtí Yoruba Nation, she is Yoruba Nation. She is one of the stalwarts, and tí ọba bí ń tẹ́ bá sì gbà mí láàyè ìmọ̀ ni pé wọ́n ká fún wọn ní ìṣẹ́jú kan láti fi obìnrin sí ìrántí rere. Kí Olúwa kó continue láti máa bá wa tẹ́ wọn sí afẹ́ rere, àti pé gbogbo ẹbí tí wọ́n fi sílẹ̀, ọmọ bí kó mọ̀ ṣàlàyé dá wọn sí ẹ̀mí gígùn, ọjọ́ ogbó àlàáfíà, kí Ẹlẹ́dùmarè kó bá mi jogún ẹ̀ fún wọn, pé ayé tí ẹ dúró jẹ kó jẹ́ kí gbogbo ọmọ tó ti inú ìyá ìjáde wá kọ́lọ́run jẹ́ kó lè jẹ jù bẹ́ẹ̀ lọ. Àmín. Wọ́n lè jẹ́ ká ṣe 1 minute silence in honor of her memory. I will appreciate that. Oh, yes, sir. Kí Ọlọ́run alààyè kó jọ̀wọ́ kó continue láti máa bá wa tẹ́ ìyá yìí sí Dr. Janet Fashakin, kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Àmín. Ohun tí wọ́n fi sílẹ̀ kó má gba Sátánì láàyè láti fọwọ́ kan ìkankan nínú rẹ̀. Àmín. Àmín. Kó jẹ́ ọmọ wọn kí wọ́n gbó. Àmín. Kó tọ́. Àmín. Kó jẹ́ kí wọ́n fọwọ́ pawú. Àmín. Wọ́n fi èrìgì jobi. Àmín. Tí wọ́n pẹ̀lú wọn ní dídùn ní ìrántí olódodo, kọ́lọ́run kó já sí ti àdùn. Àmín. Ìwúrí. Àmín. The family, I want to really thank her siblings for the way they stood. Mo wà lórí show máa pè padà. To the families, her siblings, I extend again my sincere and deepest condolences. May her memory continue to be a blessing. Amen. Thanks for holding the fort. Inú mi dùn pé ẹ mú ìrántí wọn wá sí ọjọ́ ìbí wọn wá sí awareness gbogbo ayé. I hope that the Yoruba Nation movement, ibi tó bá ṣì kù sí, wọ́n recognize obìnrin lẹ́ni. I hope that they do. Àwọn tó ṣì kù ń bẹ̀ o, if it's still functioning. I hope that they do not allow her memory to just go into it. Àkókò iná máa lò Yẹlájé láti sọ fún wa pé May 21 ní birthday
Bishop Frederick Oyemade Macaulay. You know, kú ní July, almost 2 years ago now. This July will be 2 years that the man passed away. Also, a very strong stalwart, a very devoted Yoruba Nation crusader or believer from Lagos State. He was the Elekun of Lagos. The man died also. The man died also in the course of our struggles. And I know how selfless these people have played, how they sacrificed their finances, their comfort, their peace. The man was almost even arrested, if not arrested. Somebody living in Nigeria. Last year, when it was an anniversary, me and Confessor, but make start EGBE ní ọjọ́ tí a sin tó ń sin máa yẹn tó pé ọdún kan. That's one. Not one memory from the YSN. I noted that down. But lọ́dún ìlágbára Ọlọ́run lọ́jọ́ bí wọn, we should talk about it. May 21. Okay. May 21st. Okay, May 21. Okay. Dr. Bishop Frederick Oyemade Macaulay. Kọ́lọ́n kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Amen. Èmi bá ní pé tá bá ní birthday Àdògán, tá bá ní birthday Àfà, we can try to bring it on now so that we can continue to remember these people, those who have lost their lives. Ọlọ́run jẹ́ ká pa ẹ̀mí kò jẹ́ ká pàdánù ẹ̀mí wa nínú ẹ̀. But in the midst of all this, they passed away, and we cannot underestimate their efforts put their contributions into history just like that as a forgotten thing. No, these people worked tirelessly. We might not have agreed on every point. That's not the issue. But because we even meet together, disagree on things, was because we were having put in efforts. And we should recognize that. And these are not people that just came in just to put efforts. They put in the best they had. So, in memory of her and to the families, I want to thank you because Dr. Janet Fashakin was a major person, was a very impactful person. And you should be glad and happy that she came. She is an ambassador, a very great ambassador of your family. Ọdún àjìnà síra mo gbàládùra nínú Ọlọ́run ní ṣe wọ́n ní àkúfà àtẹ̀tí dúpẹ́ náà wọn ò ní ṣe àkúfà. Àmín o. Yes, irú ìbànújẹ́ báyọ̀ lè máa bá mi lé jìnnà. Àmín. Ẹbí yín kúrò nínú àgbo yìí kúrò láàrin Ọlọ́run náà lágbára Ọlọ́run. Ìrántí wọn ti ìdùnnú àti fùtí ayọ̀. Ọ̀pọ̀ àwọn ọmọ tó àtọmọ ọmọ Èdùmàrè yóò tọ́jú wọn. Thank you so much and thank you everyone for listening. Ẹ ṣeun gan ni sà. Mo bọ̀ wá ẹ jẹ́ ká tún sáré káwọn tí wọ́n ṣe darapọ̀ mọ́ wa nígbà tí ẹ fi ń sọ̀rọ̀ yàn. Akí mọ́mí Rẹ̀mí Ọ̀ṣùgbòyè. Ẹ ṣé gan ni ẹ bá kí dádì Babátúndé ìyàwó wa àti Olúwatósìn. Ó dà pé mo ti kí bàbá wa Waris Jonado 6248. Ẹ káàbọ̀, ẹ ṣé gan ni. Màmí Táyé Bákàrè 6240. No. Màmí Táyé Bákàrè 5277. Ẹ ṣé. Màmí Yẹmí 54. Àgbáyé Adalẹ̀ ẹ ṣé gan ni. Ìyàwó Amọ́dún ní Adé. Ẹ káàbọ̀, ẹ ṣé gan ni o. Ẹ bá kí dókítà àti gbogbo lé. Ta ló tún kù? Bàbá wa Àrólé Aníkìníhun Jagaban of our time. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ẹ wo comment tí mo pin yàn sà. Nínú rí kìnìyàn. Mọ́mí Títí Aláyọ̀, mọ́mí mi. Love you. Ẹ ṣé. Àdúpẹ́ mà. Ẹ rí comment yàn sà. Bẹ́ẹ̀ni Alájẹmórí. Yeah, actually, I also received a personal thing from the family, from the sister this morning. Ni mo ṣe pè yín gbà tí mo jí láàárọ̀ tí mo ti rí kí ni mo ṣe pè yín pé ẹ jọ̀ọ́ pé gbogbo ohun tẹ́ bá ń ṣe lẹ́nìkẹ́ fàyè gbà ká lè rẹ̀ pé ìyá ẹ̀. Yeah, inú mi dẹ̀ dùn. Tí ẹ wo bí àwọn èèyàn ṣe ń kọ oko etílé nígbà tí ilẹ̀ ń jẹ́ nìyẹn. A very key player in this struggle. Obìnrin tó ẹ bá ń gbọ́ pé obìnrin bí ọkùnrin. This is a woman who's not taking the limit as the limit. Is taking the limit as the starting point. You know, before you can become an attorney and then be a practicing attorney in the state of New York, all the way to the Supreme Court of New York City, you should know that it takes a lot.
And especially when it comes to immigration, I want to help you, you know. And then when you go into religion, she is also a minister of the gospel. How much, you know, how much more can you ask for? And she still had time. These are people that will say, kill and back actually. You understand? But because she knows the truth about the plight of our people, and what they need to go into okay. Pé kó bàjẹ́ fún àwọn tó wà nílé. Tí ì bá ṣẹlẹ̀ nílé ṣáà kó mọ́ ṣẹlẹ̀. Tó bá fẹ́ ṣẹlẹ̀ lọ́ṣun state kó mọ́ ṣẹlẹ̀. Tó bá fẹ́ ṣẹlẹ̀ Nàìjíríà kó mọ́ kò sí nǹkan tó kàn. She didn't say that. Instead, she buckled her ties up her shoelaces and said, you know what, we have to fight this. Ẹ̀mọ̀ ìtàn àtọ́ni gbà náà wà ní kí wọ́n tó fi time kalẹ̀ kó tó mọ ṣe coordinate meeting káàkiri kó tó mọ join meeting káàkiri kó tó mọ create ẹgbẹ́ pé jẹ́ ká gbàdúrà nígbà tán gbé olóyè sí kíní yẹn ẹ̀mọ̀ ìyàdúrà. Who was it? And tell me kọ́kọ́ mọ́ ni o. Yes, àwọn míì bẹ̀rẹ̀ afterwards o. And then when she finally left Mega Rally, ṣe pé ọ̀rọ̀ dípò tìrí ló fa wàhálà. Ben nínú Mega Rally. We found out she was right. Èmi mo ti kọ lẹ́tà tí mo fi try láti attack ẹ̀rí pẹ̀lú gbóhùn náà. Ó ṣì wà lórí platform mi ò gbé kalẹ̀. So I'm not going to deny it. One have to be truthful in everything. Yes, we misunderstood her. What we saw then was different. But when the light came, I also tried to correct my own stance. The only thing is me ò gbé post yẹn kalẹ̀, and I never said anything. You know, you understand? It happened the way it happened. We had misunderstanding, and unfortunately, within course of time, we found out she was right. Onitiri was a fraud. Onitiri was a fraud, and eventually we found out. But we did the right thing. On my part, I did the right thing. And on behalf of Mega Rally, to be sincere, Mega Rally cut ties. We did the right thing. It just took a little time. Eventually stand on. No. But she was right. She found the issue about Onidi quicker than we can find it because she's an attorney. She's somebody who understands the law and knows that when people are lying, she can easily pick it up. She was talented that much. And now it's our turn to acknowledge those facts. It's our turn to sing her praises. It's our turn to honor her memory. May the good Lord bless her family, keep her children. Amen. Bless them richly. Amen. Ṣẹ́rí má bínú sáà má tún àkọ́kọ́ náà ẹ lè ṣe nǹkan tó bá wù yín ní orí ìkànnì wa ní àdìjọ ní ìkànnì ní ìyan ìkíní ìkejì tí ẹ̀yin obìnrin ẹjọ́ tẹ́ bá lè pè wọlé bóyá ẹ̀yin ìyá wa bóyá kan àbí méjì ẹjọ́ tẹ́ bá lè bá wa ṣe àdúrà fún àwọn ọmọ wọn. Mo ń wò ó lénìí mo rántí ìgbà tí ẹ sẹ́ndì kìíníyàn sí mi omi dẹ̀ ń bọ́ ní ojú mi. Orin tí ambassador sọ ẹ̀tàn tí wọ́n send sí mi nípa wọn mo ń gbọ́ níṣẹ́ lomi ń dà lójú mi kí ni ìdí ẹ̀ ẹ má bínú torí pé obìnrin ni mí Ọlọ́run má jẹ́ kí ẹni ẹlẹ́ni kó gba ìṣe wa ṣe wọ́n ṣe ìyá kò dàbí ìyá ojú mẹ́wàá ojú olójú kò dàbí ojú ẹni. Ẹ wo àwọn táyé àwọn Kọ́ìndé ẹ wo táyé tó jáde láyé tí èmi àti ọ̀gá mi tí a ṣe ètò lórí ẹ̀ ní àná yẹn ìbá ṣe pé ìyá wọn wà láyé ìbá ó ṣeéṣe kárákùnrin yẹn wà abiyamọ mo gbà ládùúrà pé gbogbo àwa abiyamọ pátápátá àní dá ẹrù wa sílẹ̀ lọ́jọ́ àìpé ẹni ẹlẹ́ni wọn ò ní bá wa gbé ẹrù wa o. Àmín o. Àwọn ọmọ wa wọn ò ní di aláìníyá lọ́sàn kankan o. Àṣẹ Èdùmàrè. Torí pé Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní ọjọ́ tí ìyá bá kú òun ni wúrà bàjẹ́. Bẹ́ẹ̀ni. Ó deep ọjọ́ tí bàbá kú òun ni dígí wọ́n. Ọ̀rọ̀ ìyá lára ọmọ mi ò ní parọ́ fún ọ̀run rẹ̀ o.
ẹ káàbọ̀ Hello, ma. ẹ káàbọ̀ mami ẹ ṣé gan ni Ayé ò ní gbòòrò lẹ́nu yín. àmín Jésù Akíní bàbá wa Dr. Moses Abiodun Ojo, àgbáyé adalẹ́sà. àmín Jésù Akí gbogbo àwọn ìyá wa àti bàbá wa tó wà lórí ètò ọjọ́ wa ń jà. àmín Àgbà fún ìdílé ìyá wa Dr. Janet Olúṣọlá Olúṣọlá, Olúwa tẹ́wọ̀n sáfẹ́fẹ́ rere. àmín àmín Olúwa tẹ́wọ̀n wọn sí. àmín Ìbànújẹ́ ò ní wọnú ayé àwọn ọmọ wọn àti àwọn ọmọ àmín wọn. o àmín àmín Gbogbo ohun tí wọ́n fi sílẹ̀ kò ní bàjẹ́. àmín àmín Èdùmàrè Iwájú tí wọ́n lọ kò ní bàjẹ́, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kò ní bàjẹ́. àmín àmín Ọlọ́run ò dẹ̀ ní ṣe ní àkúfà fún ẹbí yẹn. àmín àṣẹ Èdùmàrè Ọlọ́run á túbọ̀ máa bá wa bu òróró ìtura sí inú ìdílé yẹn. àmín àmín o Ọlọ́run á túbọ̀ máa bá wa tù wọ́n nínú. àmín àmín Àwa náà ta kù láyé àní ṣubú dẹrù wa sọnù. àmín o àmín àmín Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wa ṣe iṣẹ́, àwọn ọmọ wa ń ṣojú wa. àmín àmín Nígbà tí àsìkò iṣẹ́ ọmọ bá tó láti jiná fún wa, wọn ò ní dìde ìṣẹ́jú kan fún wa o. àmín àmín A kú ara fẹ́ra kù, ọdún á jìnnà síra. àmín Olúwa túbọ̀ bá wa dá ìdílé náà sí àtàn ọmọ tẹbí tará. àmín Ẹ kú ètò, ẹ máa bẹ́tò bọ̀. ẹ ṣé ṣé mọ́mì adúgbò lọ́wọ́ yín gan màmá grandma bẹ̀sí wa nìyẹn grandma ọmọ ẹ̀yin náà ní kọjú ọlọ́jọ́ lọ lágbára Èdùmàrè ẹ ó pẹ́ àṣẹ onídẹ̀rù ilé láìpẹ́ ọjọ́ lágbára Èdùmàrè àmín ikú èèyàn kankan ò ní pa yín lágbára Ọlọ́run àwọn àmín ẹ̀fọn pàwọ́ ẹ̀fẹ́ nìdíjọ́bì àmín ẹ̀rí àwọn ọmọ yín dọmọdọmọ yín lágbára Èdùmàrè àmín ẹ Jésù sùn wọn débi jẹ́rò tí níbà wọn àmín Jésù ẹni ṣubú dáná ayé oníyọ̀ yín ọ̀tá oníyọ̀ yín ẹ ṣé gan àmín Jésù ẹ̀yin tó ẹ ṣeun gan ni ẹ jọ̀ọ́ ẹ má bínú pé mò ń ṣe nǹkan tí mò ń ṣe kò yẹ kí ẹ jọ̀ọ́ ẹ má bínú ó touch. Tí mo tètè dákẹ́, tí mi bá tètè dákẹ́, omi máa fẹ́ náà ni. ẹ ṣé mà lẹ́ẹ̀kan sí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba gbogbo àwa abiyamọ gbogbo ìyá àní dẹrù wa sílẹ̀ láìpẹ́ ọjọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run bákan náà bàbá torí pé bàbá náà nípa tí wọ́n ń kó láyé àwọn ọmọ mo gbà á ládùúrà pé Ọlọ́run ò ní ṣẹ̀yìn ẹ̀mí ẹ̀yin náà ní ègbodò lágbára Èdùmàrè lẹ́ẹ̀kan sí Ọlọ́run ò ní bẹ̀yìn màmá yàn jẹ́ Dr. Mrs. Janet Olúṣọlá Fashakin ọ̀run rere fún yín o àwọn ọmọ yín wọ́n máa dògbódògbó báyìí àti ọmọ àti wọn dìran yín nínú iṣẹ́ rere tí ẹ ti ṣe sílẹ̀ pàápàá jùlọ fún ìran yín wọ́n máa jẹ nínú ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run bá perfect kò sẹ́ni tó perfect èmi tí mò ń sọ̀rọ̀ gan mi ò perfect ènìyàn ni mí ó níbi tí mo kù sí ṣùgbọ́n ẹ dìde torí ìyan nìkan Ọlọ́run máa pa gbogbo àṣìṣe yín rẹ́ o. àṣẹ Èdùmàrè àwọn ọmọ yín ibi tẹ́ rò pé wọ́n máa dé àtìrandíyan ní wọ́n máa débẹ̀ wọ́n máa jù bẹ̀ lọ lágbára Èdùmàrè Ọlọ́run adìlé mú fún yín o so ẹ ṣé gan ni sir. People should understand the type of spirit she has. Yàrájé gbogbo ara mọ bó ṣe difficult ń lu yìí gbà tẹ́mi dé lu yìí mo tẹ́ ara ti fi ẹ wo New York Long Island University mẹ́rin admit mi kí n wá ṣe pharmacy gbà tí mo dé lu yìí pé wọ́n tún hold admission for the second year pé kí n wá ṣe kíní but mo rówó kan tí wàá jọ mi lójú mọ́ àti mo ṣe délé ẹ̀ ọmọ tó ọmọdé bá lóṣẹ̀ lówó wọn náà kàrà lọ fi máa jẹ tí máa wo náà kàdé báyìí tí n bá rí bíi 50 something thousand máa wò pé yes èmi náà pé kí ni mo ní gbogbo táyì yẹn ọmọ tó lọ́dọ̀ ọ̀rọ̀ àkàkà Lagos bẹ̀m̀bẹ̀ ni mo gbé jùmọ̀ lọ Yàrájé gbogbo àwọn tí mo bá náà owó mi lé lórí máa yẹn náà àwọn náà kó mi sí wàhálà. I refuse to go back to school. I refuse to do what I'm supposed to. What am I pointing out? When you see somebody of this nature who came from Africa, stood focused,
Put herself back to school, despite the fact that she has a very good profession as a nurse. Put herself back to school, became an attorney. Go back and get a master's. Go back and get a PhD. Hey, Mongo to take it. You're talking about the loans, you're talking about raising children, you're talking about raising family, and then going back to school and going to work. And then still be a Christian. And then still have a church. And then still have time for a movement. Saying, I want you to go to school. I want to go to school. Listen. The lizard says, if I fall down from the high rock tree and nobody praise me, I will praise myself. Count your luck catching Achebe for 1 minute. So if she doesn't, sing her own praises, we should. We owe it to our children to see a model, look at her history, look at her struggles, look at her achievements, to encourage them. Hopefully, this encourages some of our youths. Hopefully, her life, inspires a lot of our children and generations to come. And hopefully, the Yoruba nation keeps her memory in the light and not relegated to the background, because she does not belong in the history in the ash heaps of history. She belongs in the history that's supposed to be of gold standard. Kẹlọ́n kó jọ. Ìfẹ́ arábìnrin kó tó di pé ó kúrò láyé lórí àwọn gbogbo tó tinú ẹ̀ jáde kọ́lọ́run ló má ṣàlàyé kó wá mú sí ìmúṣẹ. Àmín. Àwọn tálákà ó ní kò ní ṣègbé. Àbá rẹ̀ lórí àwọn ọmọ àtọmọ ọmọ ẹ̀ kí ló máa jẹ́ kó wá sí ìmúṣẹ. Àmín. Ẹ ṣé o, mo kí wa lẹ́ẹ̀kan sí, and to the family again, accept my condolences. Thank you. Ẹ ṣeun sà. Ẹ kò fọmọ ènìyàn ṣe. Ó yà mí lẹ́nu pé lè ṣe eléyìí. Torí pé níwé ìgbà tí mo máa wo aago mi ní èní ìgbà tí mo dìde, tí máa wo àwọn messages mi, bí mo ṣe sọ ambassador Sóẹ̀tàn táwọn náà ń ṣọjọ́ bí wọn lénìí. Nígbà tí màmá yìí wà láyé, wọ́n close dáadáa. So wọ́n dìjọ máa ń ṣe ọjọ́ bí nígbà tí wọ́n wà láyé. Wọ́n wá ṣe orin kan fún wọn. Mi ò bá play ẹ̀ ṣùgbọ́n mi ò fẹ́ kí wọ́n come after me fún copyright. Mo ń gbọ́ orin yẹn, omi ń dà lójú mi gan. Ìgbà tẹ́yìn náà wá send ẹ̀, ta tún wá sọ̀rọ̀, mo ní wow, ẹni tó bẹ̀rù Ọlọ́run, ẹni tí ó nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ̀ nínú òun ni yín. Mo dẹ̀ gbàládùra lẹ́ẹ̀kan sí bàbá mi, torí bàbá mi lẹ jẹ́, bàbá ẹgbẹ́ Dr. ABIODUN Òjó, ní agbára ní ọwọ́ Ọlọ́run, nígbà tí ayé ń jẹ ayé, tí Ọlọ́run dẹ̀ máa jẹ́ Ọlọ́run, títí kò fi ní sí ayé mọ́, àtìrandíran yín wọ́n máa rí àánú gbà ni o. Àmì àtẹ̀yìn náà. Àgbàmọ́lẹ̀ o. Agbára ayé, agbára àwọn ẹni òkùnkùn, agbára ọ̀tá kò ní borí wọn, kò ní borí yín. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ sà. Ẹ ṣé o. So ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, òtútù mú mi láti inú ni. So tẹ́ bá lè. Ẹ̀yin torí pé èní especially mo fẹ́ ká rántí ẹ̀ fún Dr. Janet Olúṣọlá Fashakin. Mi ní sọ ṣe ìtàn tí bá rántí ìyá wa yìí. Nǹkan kan náà tó wà tó máa ń rántí tí ò dùn mọ́ mi nínú. Mi ò wá ní jẹ́ kó ba irú ọjọ́ òní jẹ́. I'm just gonna leave it alone like this, ṣùgbọ́n wọ́n mọ̀ra wọn. You understand? Àdúrà tí màá fẹ́ ká máa gbà gbogbo àwọn àtàjẹ́ òbí tá à ń gbọ́ ètò yìí. Àwọn tẹ́ ń wò wá lọ́wọ́lọ́wọ́ yìí àti ẹni tẹ́ mọ̀ wo ètò yìí lọ́jọ́ ọ̀la. Ọlọ́run mo fi bẹ̀ yín. Ìbí ni mo fi bẹ̀ yín. Ìṣẹ̀dá ni mo fi bẹ̀ yín. Tẹ́ bá ti ń jí, ẹ máa gbàdúrà fáwọn ọmọ yín. Ọlọ́run má jẹ́ kó wọ́n ṣìyàn. Àmín. Kó mọ́ yan ọ̀rẹ́ lọ́tà. Kó mọ́ yan ọ̀tá lọ́rẹ̀ẹ́. Ẹni tí ó bá wọn rìnrìn àjò ayé wọn. Tó pé tara ẹni ó mọ̀. Ọlọ́run kò ti yà wọ́n láti bẹ̀rẹ̀ wá. Mi ní sọ ju bẹ́ẹ̀ lọ because tí n bá ní máa fẹ́ tánìṣe, máa fẹ́
take away from the glory and the memory we're trying to have for this woman. I'm not going to go there today. I'm not going to go there at all. We want to remember this woman as an icon that she is, as a mother that she is, a pleasant human being, a Yoruba daughter that she is. And I want to thank all of her. I want to appreciate all of her efforts, her contribution, and her victories in life while she was here with us. And I pray that the Lord shine His face on her offspring, bring them to heights that they never imagined. As a reward, Ọlọ́run kì í jẹ nígbé. Iṣẹ́ tí ìyá yín ṣiṣẹ́ ní dáradára, ní ìlọ́po torí ìhòhò báyìí ní àgbàdo máa ń wọlé o. Ìgbà aṣọ ló máa ń ró jáde. Ọ̀kọ̀ọ̀kan làgbàdo ń wọlé. Ìgbà ọmọ ló máa ń gbé jáde. On every effort that your mother have sown, in multiple folds, the Lord will replenish unto the children and to the grandchildren. Ilé ìtasọ lónìí, ètè ìwé ayé wa wò, ẹgbàá kó mọ̀ ṣàlàyé gbà wọ. Àmín. Ṣé rántí orin kan tí wọ́n kọ tí wọ́n ní lẹ́lẹ́ ni ó máa fẹ́, ẹ jẹ́ ká fi rántí lẹ́lẹ́ ni ó máa fẹ́. Àsíá o Yorùbá nation o bá ṣe kọ́ nìyẹn, lẹ́lẹ́ ni ó máa fẹ́, ó yìí máa fẹ́. Àgbà Yorùbá Nigeria first, àgbà Africa tẹ̀lé. Ẹ ṣé. So ó dà ipa ní rí jù báyìí lọ, ètò pàtàkì ni. Àbí ní òwò bóyá ẹnìkan míì torí. Yàrá jẹ́ mo rò pé ká honor memory wọn just for today. We're not going to go into any other thing. Lágbára Ọlọ́run, mo fẹ́ ká tó bá ṣe ní ọ̀la tàbí ọ̀túnla. Mo forward fídíò kan tí ẹ jẹ́ ká fi dàbà mi fẹ́ fi anything kún story. I just want to honor our memory and that's it. Thank you. Ẹ ṣé o. Ẹ ṣeun gan ni sà. Ẹ̀yin aráalé, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. A ní rí jù báyìí lọ. Ẹ ṣé o. Thank you so much. Ẹ ṣeun. Ó dàárọ̀. Mo kí gbogbo rí. Ẹ̀yin aráalé, ó dàárọ̀. Ẹ ṣé ẹ̀yin ìyá àti bàbá wa. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ó dàárọ̀ gbogbo lé. Jẹ́ kí n kàn sọ kan ẹ̀yọkan àbí méjì. Ok, ẹ ṣé gan ni Dr. Abiodun Ojo dẹ̀ ti lọ, but ẹgbọ́ àyẹ̀tà Ọlọ́run ló ní kí n má ti. Ok, wọ́n ti kúrò. Yà, wọ́n ti kúrò pẹ̀tì. Ó speed ni. Anyway, a ti gbàdúrà, àdúrà máa gbàdúrà fún wọn fún ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ ni. Kí Ọlọ́run bá wa di àwọn ẹbí wọn mú. Àmín. Gbogbo ibi tí wọ́n lérò láti fún ọmọ kí ó débẹ̀, Ọlọ́run á jẹ́ kí ọmọ yẹn débẹ̀ lágbó Ọlọ́run. Àmín. Àwa ta lẹ́yìn náà àní sáré kú lágbó Ọlọ́run. Àmín. Just nǹkan tẹ́ṣe lé ní is a very big something tó jẹ́ pé ìtàn ò ní gbàgbé láéláé ni. Ṣé rí àwọn èèyàn a tètè máa ń gbàgbé nǹkan. At least orú nǹkan tẹ́ṣe lé ní orú àwọn mídíà kan tá a fẹ́ dárúkọ. Ó yẹ kán gbé sórí gidi gan ni kán fi ṣe ìrántí. Ṣé rí Yorùbá nation tí wọ́n ta ní àṣekọjá yẹn, àti kúkú sọ tẹ́lẹ̀ ẹ̀tàn ìmú ara ẹni nìkan òun ni nǹkan tí ó pinlẹ̀. Àwọn ẹ̀mí tó ti sọnù rẹpẹtẹ pọ̀ tó yẹ kán máa ṣe ìrántí wọn, but just kárí pé bọ́ọ̀rọ̀ ẹnìkan wọn ní ẹni tó bá kú ní tiẹ̀ gbé. Ọlọ́run má jẹ́ kí tiwa gbé. Kọ́lọ́run bá wa tẹ́ ìyá yìí kó yìí má bá a tẹ́ sí afẹ́fẹ́ rere. Àǹtí ni máa ń pè wọ́n, àǹtí. Ó dùn pé dókítà ti jáde. Ṣé rí ìyá yìí? Ó pẹ̀lú àwọn kan tó kọ́kọ́ sọ fún àwọn èèyàn yìí pé irọ́ ni Yorùbá nation. But ṣe rí wọn ní àgbàlagbà ó yánu. Get wọ́n àyè ti rí láti ilẹ̀ ó dẹ̀
dẹ̀ sọ fún wọn pé ṣẹ́rí kí ní tà ń ṣe ẹja ní plan B o. Plan B yìí tíyá yìí sọ òun ló jẹ́ kí ìyá iná ta lọ láàrin àwọn èèyàn wí tó jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ ni. Ìyá wo bìtá délé nìsín. Ìyá yìí pẹ̀lú ẹni tí ó tètè ta bàbá Akíntóyè létí pé bàbá Onítìrí ẹ má tẹ̀lé o, kò sí nǹkan tó jọ gbogbo nǹkan tó gbé wáyé o. But unfortunately òótọ́ olóòótọ́ nẹ́ni wọn ò gbọ́ gbàdé ìpẹ́ láti jọ sọ mú ẹnìjẹ́rí gba tí wọ́n máa yí dé nǹkan báyìí o. Èyí tẹ́ ẹ sọ yìí máa ti sọ fún bàbá Akíntóyè bọ̀ bàbá ò gbọ́. Wọ́n máa yìí fi gbogbo ara ṣe Yorùbá nation. Ó dúró ó jẹ́ ẹni olóòótọ́ èèyàn. Ẹ mọ̀ wípé kò sí bẹ́ẹ̀ dá ṣe máa wà láyé yìí tí ò ní ní ibi tó kù sí. Bẹ́ẹ̀ni. But ibi tó dá ń bẹ̀ tẹ́ bá máa wú ẹ̀ òun ló pọ̀ jù. So àdúrà náà la máa gbà fún wọn. Ìyá Alájí mo dúpẹ́ lọ́wọ́ yín gan, ẹ ṣé tí ẹ gbé ètò yìí wá. Thank you very much. I really appreciate. Àwọn èèyàn náà mo mọ̀ pé everybody náà máa appreciate tó bá máa dọ̀la tó bá tún máa wò. It's a good, it's a fantastic program. Ẹ ṣé gan. Ẹ ṣeun gan sir. Jẹ́ kí mi náà mo kàn ní kí n sáré pè wọlé náà kí n ṣe ẹ̀lú náà. Ẹ jọ̀ọ́ ẹ dárúkọ ní torí gbogbo nǹkan tá à ń ṣe lénìí ẹ bá a dárúkọ ní sà. Àrólé Aníkìní òun lè mí o. Jagaba. Ẹ̀yin lẹ́pẹ̀ ní Jagaba. Ìyá mọ́tò ni ìyá. Ìyá Janet try o. Ìyá yìí try o. Wọ́n try o. Àdúgbò ayé èèyàn. Owó dídá ni. Prógámù ni. Wọ́n ṣe create platform tá a ṣe gbowó dé ìgbowó bẹ́ẹ̀ dé. Tàrẹ́sì owó ta disburse. Àwọn ẹlẹ́nu já wáyà kan wà tó jẹ́ pé ìgbà tí ìyá yìí fẹ́ petition tó fẹ́ gbé wọn lọ́lé ẹjọ́ wọ́n pariwo síta wọ́n ṣépè gbogbo àǹtí ẹ̀wù ẹ̀ ṣàfihàn pípù yìí lẹ̀ ẹ̀ ṣàfihàn lẹ̀ ẹ̀ jẹ́ kan máa lọ àwọn náà kan náà tó wá Ọlọ́run ò ní jẹ́ kí ọ̀tá yọ̀ wá. Àmín àmín. So àwọn ti dàgbà wọ́n ti lọ síbi táwọn ẹ̀yìn wọn dá ẹ̀yìn tó fi sílẹ̀ kò ní bàjẹ́. Àmín àmín. Àwọn takò lórí ilẹ̀ ìyẹ̀pẹ̀ àwọn ni ká máa ṣe dáadáa. Bẹ́ẹ̀ni. Ká máa ṣe dáadáa. Ọlọ́run á dẹ̀ máa wà pẹ̀lú wa. Àmín. Ẹ ṣé ìyá mi, thank you very much. Ẹ ṣé. Ẹ ṣé gan ni bàbá wa Àrólé Aníkìní Jagaban of our time. Ṣé dókítà ti padà wá ni? No, ó ti sà. Yes. It's okay. Yes. Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé o, ẹ bá a kílè o. Ẹ ṣé gan ni àjọṣe wo ní bàjẹ́. Ẹ̀yin aráalé ẹ ṣé gidi gan ni o. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ó dọ̀rọ̀ ẹ bá wa kí gbogbo lé o.